Women and Value, Obìnrin àti Iyì. This program runs with the intent of helping women become better versions of themselves. Obìnrin takuntakun, akíkanjú obìnrin. Ẹni yìí ni wá, ẹni ẹ̀yẹ ni wá, a gbọ́dọ̀ jẹ́ni tó ń fọwọ́ rọ́ sẹ́yìn. Obìnrin rere, improve yourself. Obìnrin rere. A gbọ́dọ̀ wá time fún àwọn ọmọ wa. Kí n tó marry, mo ti mọ upbringing ọmọ láti tọ́jú. Strong women don't quit. We don't give up. Women of strength, women of integrity, women of power, women of substance, women of value. Àwa ni ìyá àwọn ọmọ wa. Bàbá ti fi gbogbo tọ́nu fún ìrìn àjò wa. Ojúṣe obìnrin pọ̀ jaburata. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé a máa ń ṣe àfipamọ́ burúkú sọ́kọ wa. ká máa fi àwọn ọkọ wa lọ́kàn balẹ̀. Ká tọ́jú ara wa. Ẹ̀kọ́ ilé tí wọ́n kọ́ obìnrin ó ti tó láti touch life tó bá fẹ́ touch. Improve yourself. High level. Ká wá mú ara wa. Obìnrin. Obìnrin àti Iyì, Women and Value. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin àti Iyì. Orúkọ tèmi ni Olúwatósìn Olówókéré. Ní àwùjọ obìnrin ní ọ̀sẹ̀ yìí, ìbéèrè tí a béèrè ó dá lé lórí kí a máa fi ọmọ obìnrin kékeré tí ó ti dàgbà, tí ó ti bàlágà, ká máa fi fún ọkọ, tí àwọn òyìnbó máa ń pè ní child marriage. What is your opinion? A béèrè nípa èròǹgbà àwọn obìnrin láwùjọ. Kí ni wọ́n rí sí kí a máa fi ọmọ obìnrin kékeré ká fi fún ọkọ? Their opinion about child marriage. Ẹ máa bá mi ká lọ. Women and Value, Obìnrin àti Iyì. This program runs with the intent of helping women become better versions of themselves. Obìnrin takuntakun, akíkanjú obìnrin. Ẹni yìí ni wá, ẹni ẹ̀yẹ ni wá, a gbọ́dọ̀ jẹ́ni tó ń fọwọ́ rọ́ sẹ́yìn. Obìnrin rere, improve yourself. Obìnrin rere. A gbọ́dọ̀ wá time fún àwọn ọmọ wa. Kí n tó marry, mo ti mọ upbringing ọmọ láti tọ́jú. Strong women don't quit. We don't give up. Women of strength, women of integrity, women of power, women of substance, women of value. Àwa ni ìyá àwọn ọmọ wa. Bàbá ti fi gbogbo tọ́nu fún ìrìn àjò wa. Ojúṣe obìnrin pọ̀ jaburata. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé a máa ń ṣe àfipamọ́ burúkú sọ́kọ wa. ká máa fi àwọn ọkọ wa lọ́kàn balẹ̀. Ká tọ́jú ara wa. Ẹ̀kọ́ ilé tí wọ́n kọ́ obìnrin ó ti tó láti touch life tó bá fẹ́ touch. Improve yourself. High level. Ká wá mú ara wa. Obìnrin. Women deserve better treatment. Women deserve better treatment. For women are wives and wives. Tọ́mọ bá lọ ilé ọkọ láì tí ì débì kan, ewu ń bẹ ń bẹ. Tí ó bá débẹ̀, ó lè hápìn nínú ara. Tó jẹ́ pé òun bí ọmọ sáré kí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ ọkọ sẹ́, kọ́ mọ sẹ́, kó tó bímọ, kó tó lọ ilé ọkọ, ni òfin ní ṣòro. Tó bá débẹ̀, mo fi ní gbé lọ síbítù. Torí tó bá kéré púpọ̀ jù, yóò fẹ́ hápìn ilé ọmọ. Èmi ni ìyáàfin Tóyìn Ọ̀kànláwọ̀n. Kò dáa kí ọmọ tí ò tí bàlágà kó máa lọ ilé ọkọ, ṣùgbọ́n àwọn ìyá póríṣi méjì. Àwọn ìyá mi wà jẹ́ pé tí wọ́n ṣe iná náà fi kọ́ àwọn ọmọ wọn. Débi pé ọmọ ọdún 13, ọmọ ọdún 12 ń bímọ. Ṣùgbọ́n tó rí lára ìyá ẹ̀, ọkùnrin mi ò mọ bá ìyá yẹn sùn. So nígbà tí ìyá bá wá ràn lọ ilé ọkùnrin yẹn, bó lọ ọkùnrin yóò ṣe ní bá sùn. A ti rí ọkùnrin ọkùnrin tó fún ìyá àtọmọ lóyún. So irú ẹ̀ ti wọ́pọ̀ tó ti pọ̀ káàkiri, gbọ́ lórí rédíò ẹ̀ mọ̀ gbọ́ káàkiri. A dẹ̀ rí ewu tó rọ̀ mọ́ ní pé torí ọjọ́ iwájú ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ṣọmọ ọdún 12 ṣáà ti kọ́ ṣó ti gbà. Ṣé ẹ̀kọ́ tí ò kọ́ bó ló ṣe fẹ́ bá tẹ́nàtì gbé, bó ló ṣe fẹ́ bá yọ ọkọ gbé, bó ló ṣe fẹ́ bá ọkọ gangan gbé, bó ló ṣe fẹ́ tọ́jú ọmọ. Ìyá tí ọmọ ọdún 12 bá ti ń bímọ, àwọn ìyá yẹn gan, àwọn ìyá tí ò yẹ láwùjọ kan step down láti tọ́jú àwọn ọmọ wọn. Kọ́mọ jẹ́ kí ọmọ kó pé 20 years
tàbí 22 kó tó lọ ilé ọkọ kó lè kẹ́kọ̀ọ́. Ọlọ́lápọ̀ Ọpẹ́yẹmí kò dáa fún ọmọ tí ò bá ti bàlágà, kò í ṣe ìwúlò gidi fún ọmọ torí pé kí ni ewu burúkú ni ọlọ́mọ sì jẹ́ kárí láburú ṣe mọ̀ kò lè ní ẹ̀kan ọmọ náà láti lè pé báwo ni mo ṣe lè ṣe ọ̀rọ̀ ilé ayé mi sí tí mo bá délé ọkọ a máa wò pé kò kú sí tí wọ́n mọ̀ jẹ́ kí n lọ àbí bákan ṣùgbọ́n gbogbo orúkọ báyẹn kì í ṣe tó wúlò ọmọ tó bá ti tó bí ọmọ bíi 25 years bíi 30 ọmọ yẹn ló wúlò fún kò wúlò fún ọmọ bíi ọmọ 15 years torí báwo ló ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilé ayé sí tó bá délé ọkọ àwọn òbí ẹ̀ tó dàbí kó lọ tà dànù. Ẹ káàbọ̀ padà sórí ètò. A ti gbọ́ èròǹgbà àwọn obìnrin láwùjọ about girl child marriage. Ní báyìí ẹ jẹ́ ká lọ pàdé àlejò wa fún ti ọ̀sẹ̀ yìí. Wọ́n ti wà ní ìkàlẹ̀. Ẹ máa bá mi ká lọ. Women and value. Obìnrin àti iyì. This program runs with the intent of helping women become better versions of themselves. Obìnrin takuntakun, akíkanjú obìnrin. ẹni yìí ni wá ẹni ẹ̀yẹ ni wá a gbọ́dọ̀ jẹ́ni tó ń fọwọ́ rọ́ sẹ́yìn. obìnrin rere improve yourself obìnrin rere. a gbọ́dọ̀ wá táìm fún àwọn ọmọ wa kí n tó marry mo ti mọ upbringing ọmọ láti tọ́jú. Strong women don't quit. We don't give up. Women of strength, women of integrity, women of power, women of substance, women of value. Àwa ni ìyá àwọn ọmọ wa. Bàbá ti fi gbogbo tọ́nu fún ìrìnàjò wa. Ojúṣe obìnrin pọ̀ jaburata. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ká máa ń ṣe àfipamọ́ burúkú sọ́kọ wa. ká máa fi àwọn ọkọ wa lọ́kàn balẹ̀. ká tọ́jú ara wa. Ẹ̀kọ́ ilé tí wọ́n kọ́ obìnrin ó ti tó láti touch life tó bá fẹ́ touch. Improve yourself. High level. ká wá mú ara wa. Obìnrin. Welcome back to the show. Our guest for today is on seat. She's a prominent person. She's an important personality. Ìlú mọ̀ọ́ká ni wọ́n, obìnrin takuntakun ni wọ́n. She's Dr. Mrs. Funke Ekine. Ẹ káàbọ̀ mà sórí ètò. Pleasure to be here. It's nice to. I would like you to introduce yourself, where you grew up from, where you are from, school, background, and all of that. Currently, I'm an associate professor of childhood education. I work at Taishula University of Education. I'm a deputy director of research there. I run my own NGO and I'm the executive director of Youth Care Development and Empowerment Initiative. I'm from Ife, even though I crossed rivers, as my father would say. I crossed 5 rivers to marry from River State. So that's my surname, Ekine. So, but I've lived in Oyo State in the last 30 years. So I'm here, Omo Ibadan, Kini so. Ẹ̀ka tí obìnrin àti a máa lọ sí àwùjọ obìnrin, and basically what we do is we educate women on real life issues. And topic tí a fẹ́ sọ̀rọ̀ nípa lẹ́ni is about child marriage. I want you to educate women, parents, and government too. I want you to educate them on child marriage. So Ma, what is child marriage? Child marriage is a marriage that involves any girl that is below the age of 18, at least for us in Nigeria. Nigeria is the age where children are accepted as adults. So anyone who is married below the age of 18 is involved in what we call child marriage. Tí àwọn ọmọ tí wọ́n bá ti bàlágà tí wọ́n ti gbé ọmọ méjìdínlógún wọ́n bá ti lọ ilé ọkọ ìyẹn là ń pè ní child marriage. Kò dẹ̀ dá nǹkan tó yẹ kí gbogbo wa kí a sọ nípa ẹ̀ ní ká dẹ̀ jẹ́ kí àwọn òbí mọ̀ wípé ìjàmbá burúkú ló ń ṣe fún àwọn ọmọ wọ́n bá ti fún wọn fọ́kọ nígbà tí wọ́n ti bàlágà. It can be hard to imagine why someone would choose to marry off their kids.
Well, for some families, it's like the best option or the only option. So, what are the main causes of child marriage? I mean, why would a parent just decide to marry off a child that is young? That's a good question. There are quite a lot of reasons, but majorly number one reason globally is poverty. Because child marriage does not only happen in Nigeria, it happens all over the world. It's unfortunate, however, that in Nigeria we have the highest rate of child marriage. So as I said, poverty is a main issue. When parents have they have low income, or they do not have access to the basic needs of life. So they just think that if they marry off their young girls, then at least that burden is taken off them. Yeah. The girl will be eating somewhere. They won't have to think of the girl eating. And then because of maybe the money or the things that they will get from the would-be husband, then they think, well, I've traded her off. At least that problem is off me. So majorly poverty. Then religious beliefs, customary beliefs, traditional beliefs. You know, people still think that the girl child, why should I send a girl child to school? Kí ló fẹ́ ṣe, ó máa ilé ọkọ ló ń lọ, ọmọ tó bá ń lọ ilé ọkọ kí ni àbúrò tó ń náwó lé lórí. You know, so they see girls as a burden, not knowing that we equally are important as the boys. And even in Nigeria, the girls or the women, we make up to 49.2% of the population. We are half the population of Nigeria. So if you don't educate the girl child, you are denying her basically her rights. Two, you are not helping the development of the nation, because it is said that when you train a man, you have only trained an individual. But when you train a woman, you have trained the nation. So the woman, they were the burden bearers, we're the nurturers of destiny, we're the carriers of babies, and we're the sustainers of the family. So we must encourage everyone, both the government and their parents, to make sure that the girl child goes to school. So poverty is a major thing that makes them people to go into early marriage. What are the impacts of child marriage on a girl child, the abuses associated with it? Well, the number one thing I would say is that it affects the self-esteem of the child. Ìpalára gidi ló jẹ́ fún ọmọbìnrin tó bá jẹ́ kó lọ ilé ọkọ láì tí bàlágà. Ìkíní, kò ní ìdánilójú fún rẹ̀, because àgbàlagbà ló máa fẹ́, kò ní fẹ́ ọmọdé bíi tiẹ̀. Tẹ́ bá ti lọ wò tẹ́ ṣe statistics yìí, you find out that people that are actually involved in child marriage, ọmọ kékeré náà máa lọ mú fún kó fẹ́ máa fẹ́ àgbàlagbà. Àgbàlagbà yẹn dẹ̀ máa gàba lórí ọmọdé yẹn ni. Ọmọdé yẹn ò ní lè sọ̀rọ̀. Ọmọdé yẹn ò lágbára láti sọ pé dádì wa ẹ jọ̀ọ́, tó bá fún lówó ni, tó bá fún lówó kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó lè lọ jẹ́ pé ọmọ bí ìyàwó kẹta ló jẹ́ àbí ìyàwó kẹrin ló jẹ́. Kò ní lágbára àti lè ra nǹkan kan fún rẹ̀. Economic power has been denied of such a child, because ọmọ tó bá lọ ilé ọkọ tí ò tí pọ̀ ọmọ ọdún 18, bóyá ó jáde primary school, àbá àti ẹ̀rírí ó lọ secondary school, kò tí ì lè ṣe tán university gan láyé tá a wà débi tó máa ríṣẹ́ gidi lọ́wọ́. Ìyànjẹ ló jẹ́ fún ọmọbìnrin tó bá fi lọ sílé ọkọ láì tí ì bàlágà. Àwọn òbí ò dẹ̀ ṣe dáadáa. Ojúkójú tó bá ń pọ́n wa, I mean, whatever the level of poverty, let's train our girl child. Let them be empowered. Ẹ jẹ́ kí ọmọ yẹn níṣẹ́ lọ́wọ́, ẹ jẹ́ kó bàlágà, ẹ jẹ́ kó decide fún rẹ̀ pé ẹni báyìí ni mo fẹ́ fẹ́. Kó yan ọkọ ẹ̀ láàyò, tó rọrùn ló máa wà pẹ̀lú ọkọ ẹ̀, kó lè gbé ìgbé ayé tó rọrùn. Another thing ni ìpalára ni pé ọmọ tó bá jẹ́ ọmọbìnrin tó lọ lé ọkọ láì tí tó time, tó bá lóyún ó máa ba àwọn kankan jẹ́ lára ẹ̀, tí ó yẹ pé well, because of the shortness of time a lè má lè sọ pẹ̀, but ẹ rí àwọn ọmọbìnrin tó yẹ pé tó máa ti bímọ kan wá níbi ojú ilé ọmọ wọn gbogbo ò ṣe dáadáa, ibi tó ti ń tọ̀ kò ṣe dáadáa mọ́, wọ́n á máa ṣẹ̀ṣẹ̀ máa wọn ran, wọ́n á máa ṣe torí kò dàgbà dáadáa nígbà tó yẹ kó lọ sílé ọkọ. Kò dẹ̀ sọ́kọ tó máa fẹ́ obìnrin tí ò ní fẹ́ kó bímọ, tí ò ní fẹ́ kó máa bá àṣepọ̀ kò so ọmọ tí ò tí ì dàgbà bẹ́ẹ̀ ni kó lọ máa fẹ́ àgbàlagbà. So gbogbo nǹkan yìí ìwà ìbàjẹ́ ni. Ẹ má jẹ́ kí ojú kan wá dé ni pé ká máa ní ó yá máa lọ ilé ọkọ, máa lọ ilé ọkọ. So ó affect ọmọ yẹn gangan, self esteem ọmọ yẹn
is not will not be what it's supposed to be. 2, physically ojú ara ọmọ yẹn náà kò tún lè dàbí. Then ìkẹta ọmọ yẹn ò ní lágbára àti ẹ̀ ti lè jẹ́ èèyàn because kò kàwé tán kò lè ṣiṣẹ́ dáadáa kò ṣe ó kàn máa tọ́ ọmọ mi and it's like ọmọ kékeré tó tún tọ́ ọmọ kékeré mi òun gan ẹni tó yẹ ká máa tọ́jú títí ó máa fi gbọ́n tó fi máa dàgbà. Thank you very much, ma'am. Lastly, what measures can be put in place to end child marriage? Also, what is your advice to government and parents? Màá gba àwọn ìjọba wa níyànjú láti jẹ́ kí iléèwé kó wà fún gbogbo èèyàn. Wọ́n sọ pé ó wà nítòótọ́ bọ́ ṣá ní iná fi iléèwé. Tí n bá ti ń lọ sí ọ̀nà Ìjẹ̀bú tí mò ń drive lọ, ọkàn mi máa ń gbọgbẹ́ because ẹ rí àwọn ọmọ tó ń rìn lọ sí school láàárọ̀. Wọ́n á ti kọ́kọ́ rìn bí wákàtí méjì kan tó délé ìwé. Ẹ̀dẹ̀ rí i pé àwọn ọmọbìnrin ló máa kọ́ àwọn náà ló máa pọn mí lé àwọn ló máa gbálẹ̀ lé àwọn ló máa ṣó tó bá ti rẹ̀ wọ́n wọ́n nílé lọ léèwé wọn wọ́n bá dẹ̀ lọ gan wọn tiẹ̀ ní gbọ́n kankan ibi tó bá dẹ̀ ti ń lọ lọ́nà gan ẹnìkan lè ṣe oríṣiríṣi pẹ̀lú wọn. So first and foremost the government should make education accessible to all. Kò yẹ kí school jìnnà síbi tí ọmọ bá wà. Secondly, wọ́n ní laws. We have a lot of laws and legislative things in the nation, but we do not see to it, we do not implement it, we do not monitor it. Even the Child Rights Act has been enacted, but how many states are actually following it? Implementation ni problem wa. Kì í ṣe pé àlòfin, òfin wa pọ̀ lù í. Wá òfin wa ó ju tẹlòmíì lọ, ṣùgbọ́n àwọn follow òfin. Àwa gan là ń rúfin. Nígbà tí odidi senator bá ní ọmọ 13 years, ipò òun lè fẹ́. Nítorí ẹ̀sìn ń gbà bẹ́ẹ̀. Ẹ̀rí pé nǹkan burúkú nìyẹn kó o máa fẹ́ ọmọ tó yẹ pé ó tó ọmọ ẹ torí pé o ní ẹ̀sìn ẹ gbà. So àwọn ilé ẹ̀sìn wa kò bá jẹ́ kìrìsìtẹ́nì ni kò bá jẹ́ ti mùsùlùmí ni kò bá jẹ́ ti ìbílẹ̀ ó yẹ kí a bára wa sọ̀rọ̀ ká máa fún ọmọ tí ò bá bàlágà lọ lé ọkọ is not good. We all must speak against it, not because it is not my child. Because ọmọ tí ó bá affect ó máa affect our now later. Then I will say that economically parents should be empowered. Kán gbé ọwọ́ àwọn òbí sókè nípa pé àwọn tó bá ní challenge owó àti òkòwò wọn tí nǹkan bá ń ṣe tí gbogbo ẹ̀ ń ṣe dáadáa àwọn èèyàn ní máa lọ fi ọmọ fún ọkọ láì tí to time. So when parents are comfortable. Sorry to say ẹ ráwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì mí ní kán tajà lẹ́gbẹ̀ẹ́ títì ṣùgbọ́n ẹ wó ṣọ́ọ̀bù wọn ẹ wá lọ kọ́ ṣọ́ọ̀bù tí wọ́n lè afford so kí lẹ fẹ́ kàn ṣe. So things must be made in such a way that everyone in developed countries, whether you have money or you don't have money, your child must go to school because they believe and they know that education is the key to sustainable development. Ọmọbìnrin tí ẹ gbọ́dọ̀ lọ léèwé and that's the campaign now. The girl child must go to school and ọmọ tó bá ń lọ sí léèwé kò ní lọ lé ọkọ. By the time a child is empowered and a child is educated, a rí benefit, a rí àǹfààní tó wà ní pé kò náà kàwé, òun náà á fẹ́ di èèyàn, á lè mára dúró, kò dẹ̀ ní pé òun fẹ́ lọ sọ́dọ̀ ẹlòmíì. So lákòótán ẹ̀mí á gba àwọn òbí níyànjú wípé ẹ jẹ́ kí a ní sùúrù fún àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká rò pé ẹni tó bá ti lọ ilé ọkọ at least oúnjẹ tó máa jẹ ó ti kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. No, ìyá ọjọ́ iwájú là ń fi sílẹ̀ fún. Ṣùgbọ́n ọmọ tá a bá tọ́ tó bá jẹ́ ọmọbìnrin tó dé èèyàn tó digbá tó dirun fúnra ẹ̀ ló máa lọ ilé ọkọ nígbà tó bá wù ú. Òun náà dẹ̀ ló máa tọ́jú wa nígbà tí ọkàn ẹ̀ bá ti balẹ̀. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa. Ẹ ṣé. Mo lérò pé a ti kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára gbogbo nǹkan tí Dr. Mrs. sọ. Child marriage compromises a child's development, limits our progress and our opportunities in life. Ẹ ṣé púpọ̀ mà tí ẹ wá sórí ètò. A lérò pé tí a bá pè ní ọjọ́ mìíràn ẹ ó jẹ́ wa. Ẹ ṣé, thank you Tosin. I'm always available. Ẹni ẹjọ́ tẹ bá ti pè wá, Olúwa fún alágbára àti okun láti wá jẹ yín.
tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò tó ń lọ lọ́wọ́ ni Obìnrin àti Iyì. If you are just joining us, the show displayed on your screen is Women and Value. Ní báyìí ẹ jẹ́ ká lọ sí àwùjọ obìnrin, ká lọ wo obìnrin takuntakun tí a gbóríyìn fún ní ọ̀sẹ̀ yìí. Ẹ má bá mi ká lọ. Èmi ni Ìyábọ̀ Kàfàrí. Mi ìrò pàfà ní báyìí lè pàdé mo lè rìnnà pàdé ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí o, iléeṣẹ́ yín ọmọ gbòòrò. Gbogbo àwọn tí wọ́n fún mi lówó tí iléeṣẹ́ wọn ò ní jóná o. Yóò mọ gbòòrò sí ni o. Bí inú mi ṣe dùn mo dúpẹ́ torí mi mọ̀ pé máa rìnnà pàdé wọn. Wọ́n ní wọ́n fẹ́ ra ọjà lèmi fi padà. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yín ò ní jóná, yóò mọ gbòòrò sí ni o. Orúkọ mi ni Fatima Adégòkè. Ṣùgbọ́n náà mẹ́wàá dùn, inú mi dùn pé ẹ sì ràn lọ́wọ́ fún mi. Iléeṣẹ́ yín ò ní jóná. Rárá o, mi ò retí rẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iléeṣẹ́ yín ò ní jóná o. Màá fi rajà náà ni. Màá fi kówó ọjà náà ni. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹni kejì rẹ. When you help a woman, you have helped a nation. If you would like to support other striving women, you can reach us on the numbers displayed on your screen. Ẹ̀yin tí ó bá wù yín láti ran àwọn obìnrin tí ó ń gbìyànjú lọ́wọ́, ẹ lè pè wá sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó wà ní ojú móhùnmáwòrán yín. If you would also like to place adverts or partner with us, you can call us on the numbers displayed on your screen. Obìnrin takuntakun ni wá, ẹni yìí ni wá, ẹni àpọ́nlé ni wá, ìyá orílẹ̀-èdè ni wá, a dẹ̀ ṣe fọwọ́rọ́ sẹ́yìn. A ó pàdé ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Orúkọ tèmi ni Olúwatósìn Olówókéré. Obìnrin àti Iyì, Women and Value. Ó dàbọ̀. Women and Value. Obìnrin àti Iyì. This program runs with the intent of helping women become better versions of themselves. Obìnrin takuntakun, akíkanjú obìnrin. Ẹni yìí ni wá, ẹni ẹ̀yẹ ni wá, a gbọ́dọ̀ jẹ́ni tó ń fọwọ́rọ́ sẹ́yìn. Obìnrin rere, improve yourself. Obìnrin rere. A gbọ́dọ̀ wá táìm fún àwọn ọmọ wa. Kí n tó marry, mo ti mọ upbringing ọmọ láti tọ́jú. Strong women don't quit. We don't give up. Women of strength, women of integrity, women of power, women of substance, women of value. Àwa ni ìyá àwọn ọmọ wa. Bàbá ti fi gbogbo tọ́nu fún ìrìn àjò wa. Ojúṣe obìnrin pọ̀ jaburata. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ká máa ń ṣe àtìpamọ́ burúkú sọ́kọ wa. Ká máa fi àwọn ọkọ wa lọ́kàn balẹ̀. Ká tọ́jú ara wa. Ẹ̀kọ́ ilé tí wọ́n kọ́ obìnrin ó ti tó láti touch life tó bá fẹ́ touch. Improve yourself. High level. Ká wá mú ara wa. Obìnrin.
better treatment.